mo kàn ti gbàgbé. Kí mi á lọ sílé iye socket kí mi á san ohun mọ̀ jẹ́. Iye kò ti pé ní. Wé mi iye socket ke lebi ke gi kini ani. Kaka teti kí mi pé igi agùnmọ̀níyè. Kẹ̀ ló wájú rẹ̀ ni. Iye socket ke ta wọn lórí. Success mo jẹ́ lé ó mi á san rẹ̀. Ìyín ní borúkọ ọmọ lọ́mọ ekete jẹ́. Success lè jẹ́ kọ̀ọ̀kan yóò pé bá wáyé success. Èwo lè socket. Àwọn ẹ̀gbọ́n mi rẹ̀ mímọ́ bí wọ́n ti dẹ̀wé sọ ìyàmú kàbí kọ́ yẹ kí mi á wá. Kí má ti pé lé socket. Mo wí iye socket ìyá gbé ó rẹ̀. Kọ́ bá ti mọ̀ gbà kẹ́ gbé ó rẹ̀ rè sọ́ mi. Ẹ̀rọ lẹ́kẹ̀tẹ̀ ò ṣe hàn. Kẹ́ ṣe olúwa ṣeun. Kẹ́ ṣe ayọ̀míkún. Kẹ́ ẹ̀gẹ́ ayọ̀ sọmọ rẹ̀. Èmi lè ti dẹ̀wé orúkọ ọlọ́run nìkan ya ká mọ̀ yá sọ. Wọlé kó mú ṣe kàn ṣe pé orúkọ ọmọ ìpèrá. Kẹ́ ti socket. Kọ́ bá yà wá pé lé kọ́ṣẹ̀tì. Rúrin ní borúkọ lórúkọ kete ya jẹ́. Ọmọ á jẹ́ Ẹ́stíbà yà pé lé Ẹ́stíbà. Wọlé mọ̀ yìí kò bá gbè ìyàwó. Kó jẹ́ mi sí mi.